Happy birthday to you ooo. Àpẹ́ lóko Abíọ́dún máa gbóhùn lẹ́nu mi ò jàre bó bá wo olúgbọ́n kó jíire lé ní. Bó bá wà rẹ̀ ṣàkóso ń re bí ìwà Abíọ́dún àpẹ́ lóko bó bá ti jíire àbùṣebù ṣe láṣẹ tọlọ́run ọba. Happy birthday to you ooo. Ìgbà ọdún kan ní láyé fún ọ lágbára Elédùmarè. Ojú tó máa lè ní ojúmọ́ ọlá ojúmọ́ ọlà ojúmọ́ ikú balẹ̀ ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ ìdùnnú ló máa lè ní lágbára Elédùmarè o ní báwọn kúkú òjijì ire lójú owó rí ire lójú rẹ yóò máa rí láṣẹ tọlọ́run ọba ọmọọba adúni ọ dúdú lẹ́gbọ́n pupa làbúrò gbogbo wọn lágbára Elédùmarè o ní báwọn kúkú òjijì o ti mọ́dún ọjọ́ ìbí yìí jẹ́ láyé Abíọ́dún apẹ́ lóko o ní kó lóko má roko bẹ́ẹ̀ ni o ní kó lódò má rodò bí ìwà Abíọ́dún apẹ́ lóko bó o bá ti rodò bó o lọ bó o bọ̀ bó o dé àbùṣebù ṣe láṣẹ tọlọ́run ọba máa gbóhùn lẹ́nu mi ò jàre ìyá rẹ ó ní máa kí ọ ó ní máa gẹ ọ fọdún ọjọ́ bíi tọjọ́ tòní bàbá rẹ ní máa kí ọ ó ní máa gẹ ọ fọdún ọjọ́ bíi tọjọ́ tòní àwọn ẹ̀gbọ́n rẹ ní kí máa kí ọ fọdún ọjọ́ bíi tọjọ́ tòní happy birthday to you ooo. Ìgbà ọdún kan ní láyé fún ọ apẹ́ lóko Abíọ́dún ìláwe Èkìtì ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ ṣé bí ìwọ lọmọ aláwẹ̀ kó torí bí wẹ̀ kọ́ máa kúrọ̀ sọ́jà kó ika nàjà kan tún máa domi ọra ìwọ lọmọ olókè méjì takọtabo kan kó eléré ara lọ́nà ìláwe Èkìtì máa gbọ́n lẹ́nu mi ò jàre ṣé bí ìwọ lọmọ òkè pàkéjọ líle jẹ tí mo ti kàn kó gírí rọdò ṣé bí ìwọ lọmọ òkè pa ọmọ àtùkòkò dóríjọ pánigbòrò ìlà Abíọ́dún apẹ́ lóko happy birthday to you ooo. Ìgbà ọdún kan ní.